Owa fa wa ni lorin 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 ti won ko wa ni kewu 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 ara olorun ni won se won se ni won se ara olorun ogogo ori won pe mi dupe alhamdulillah ora dun to koja alhamdulillah o tun ra dun yi alhamdulillah adun ma dun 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 alhamdulillah o to lara mi alhamdulillah le tin lo lenu mi alhamdulillah ora dun pe mi daru alhamdulillah ara olorun ba mi daru alhamdulillah ti won lo wa leyin mi alhamdulillah iwo lo dun leyin mi alhamdulillah ramu ramu alhamdulillah ramu ramu alhamdulillah iwo lo je se lasan alhamdulillah iwo lo je ki saisan alhamdulillah o dawo agbara re alhamdulillah o je ka fi mi sesin alhamdulillah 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 Congratulations.
congratulations. Today is your day. Be happy. Give glory to Almighty Allah, the Lord of the world. Allah Akbar. Let us be on our seat. Alhamdulillahi Rabbil Alameen. Alhamdulillahi Rabbil Alameen. Alhamdulillahi Rabbil Alameen. Alhamdulillah. Alhamdulillah.
ti ma ni ki ma daruko leyo kon tori asiko ni mo se se le amo mo be yin tori olodun tori annabi wa muhammad sallallahu alaihi wasallam illa tena na la ma ka fun eyin mama wa na e ma ba jide le kon olodun ma sa ko la ko se fi surah inna ati annabi inu itunu ayo olodun ma sa se fe ni kokon yin o ala bismillah e jide le kon allahumma radi inna ilaika alkausa فصلي ربك وانحى إن شانئك هو الأبتر آمين أجوكو وابشي أفين أهوان فاوا أما بنو تولي الله تولي النبي محمد صلى الله عليه وسلم وابشي ني أقاقوني إنا أتنا إنا لما لفنو بني قاقا الله انجو الله جاتب وغاولو فانس إسلام ولا بسم الله إنا أتينا بسم الله الرحمن Inna atayna kalikawsa Fasalli rabbika waniha Inna shaniyaka huwa liabitar Amin Ehi to kundu e to na ni kagbo ayoke ninu al-Qur'an al-Karim A'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين في قرآن بواقع بكاء Amen. Ara fi ko kan tolorun ba
wípé gbogbo ládá mẹ́wàá mẹ́wàá tó ń bẹ lórí ara. Ìyá ni kí n sábà wá tí wà láàrúdé. Rọ́pà náà máa ká lákítà àdábà ti là. Ṣọ̀bọ̀ náà náà kàfà kí náà àdábà náà. Rọ́pà náà iná ká máa tó dégélé náà rọ̀. Fọ́kọ́dé àkọ́sà ìtàhùn. Bada ya da ya da ya da ya.
yakodo bihina wa najati zimamahu wa ya rabbi udhurina wa nasira aziza bijari rasulullah wa musa kasa wa ya rabbi ya allahu ighfiri dhunubana Suda fitini wa duna Wa salli ala li mukutariji Tuda dili oliwe Saraji nabi Ikuli diki wa kumati Dakali nabi Fizili amuni wa izimati Atati nabi Lillahi asibako ni imati Bakoni kule humati Wala ula mukana libadu yesibe Salli ala Muhammad Ala umma ya Rabbi Wa sayyidi sadati nabi وَنَبِتُ بِمَا قَدَّمُوا وَأَخَّرَهُ
Allah,
ti Rabbi illa kanu aliya murigi wa idha qila lahu anfiqu mimma razaqakum Allahu qala alladhina kafaru lilladhina amanu anutimu man la yashau Allahu akramu antum illa fi dalalin mubin wa yaquluna mata hadha alwa'du in kuntum sadiqin ma yanzuruna illa sayatan wahidatan ta'khudhuhum wa hum yakhsimun fala yastati'una tawsiyatan wa la ila ahlihim yarji'un wa nufika fi s-suri fa idha hum min al-ajdad ila rabbihim yansilun qalu ya waylana man ba'athana min marqadina hadha ma wa'ada ar-rahman wa sadaqa al-mursalun in kanat illa sayatan wahidatan fa idha hum jami'un ladayna mudharun فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون إلا ما كنتم تعملون إن أصحاب الجنة اليوم في شكر فاكرون هم أزواجهم في ظلال على الأرائك متكئون لهم فيها فاكهة ولهم ما يدعون سلام قولا من رب الرئيس ومتاز اليوم أيها المجرمون ألم أعد إليكم يا بني آدم أن لا تعبدوا الشيطان إنه لكم عدو مبين واعبدوني أهل صراط مستقيم ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون اصلوها اليوم بما كنتم تكفرون اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنى يبصرون ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون وما نؤمرون نكسب في الخلق فلا يعقلون وما علمناه شعرا وما ينبغي له إن هو إلا ذكر وقرآن مبين لينذر من كان حيا ويحق القول على الكافرين أولم يروا أنا خلقنا لهم مما عملت أيدينا أنعاما فهم لها مالكون وذللنا لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب أفلا يشكرون واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون لا يستطيعون نصرهم وهم لهم جند مهترون فلا يصدقك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أولم يرى الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحيي الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم الذي جعل لكم
Abedahu Zakaria. And it's all look at it. So yeah, and your feet and let you alone be alone for another. I don't know what I don't need. Who go to my mother? Who go to my mother? Don't tell me, Kale. Alone, you are relation. What's that? I don't. It is not a bone, it is a fear. God, I don't be in me. What happened to me? واشتعل الرأس شيبا ولم أقم بدعائك رب شقيا وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا Fabuli, Miladuka Walia, Yarisuni, Wayarisumin, Ali Yaqub, Wadi Ali Rabbi Radia, Ya Zakaria, Yenuzabi, Beba Begolong, Toba Kronu, Toba Masia, Kwaka Begolong, Fumi Tong. I don't know what I'm saying. In a poor kitty, or put the eye of our sister, and nothing to follow me. Along go down my brother Zakaria, ya Zakaria, in Mubashiuka, the Gula, Minisu, Yahaya, Lam Nadia, in Kabilu Samia, all around the Adna. وكانت امرأتي عاقرا وقد بلغت من الكبر اتيا اكرم فرشيا على لي اعود كما بدي اقول تشي قول تجي قال كذلك قال ربك هو علي اين وقد خلقتك من قبل ولم تك شيئا قال رب اجعل لي آية قال آيتك ألا تكلم الناس ثلاث ليال سويا دوانا يا ريامي فدوى وابا يا ريبلون قلون سميلامي دي ربي فدوى نيبا دوانا نوصر أجا Adua along the road. Emma Sami, do my better. I love you. Adua along the road. Do my better. I love you. Hello, me. A kuma to loon soon. Toba to ye. I go see. I'm alone. Ema ti je ma to fun e ma fun la kan ni bo ba gidi o wona bona o ra ma to ibe ibe o pa da wa sunkun lori ma to dura a se ka se sun pe olohun inna la ma so bi ya adua yi olohun je o gba sifa to ba gba ta ma fi pa ile ko adua yi Yama be all right, I'll be by your own, that's your own.
kristi èyí tó kùtì máa lò láti wọ́n fẹ́ kó lò gbogbo ohun tó wá kù nínú ayé wọn tí wọ́n ń béèrè fún bàbá dáwọn lò èyí tó ti ṣe mẹ́jọ bàjẹ́ o má ṣe oore fi kẹ́kọ̀ọ́ kan o ọ̀rẹ́ aláhàlà wàhálà kò wá já ibi ni màá ti sọ bálẹ̀ ó ti bá ti mú bẹ́ẹ̀ fún màmá mi ìyá mi dáadáa olórí ìrètí máa kì í lọ. Olè ti ti rọ́bù ní fi sígárì sígárì omi hàmà láti ní àníyàmí ṣókòrè ṣókòrè àkíramù tó omi bílẹ̀ ó sì ń wá tàwa lórí. Bísímíláì kúrò ọ̀la, bàbá tí wọ́n bí àlájà, ìyá tí wọ́n bí àlájà, ọlọ́bà wa kẹwọn gẹ̀wọ́n, bísímíláì kúrò ọ̀la. Èyí tó kàn nínú ètò ló ní kí á gbọ́ ọ̀rọ̀ lọ́wọ́. Ìjókòó ní wà báyìí, ká má máa ṣíra wa létí, ká má gbọ́ ọ̀rọ̀ lọ́wọ́. Àwọn àáfàá wa àgbà ni tí wọ́n fẹ́ bá wa ṣe eléyìí, àmọ́ pé wọ́n tó ṣe é. Irú wọn náà la máa ń gbé irú iṣẹ́ báyìí ní lọ́wọ́. Gbogbo òlu Amẹ́ríkà táwọn ìlú ìmọ̀ká ni wọ́n oòrùn wọn ọlọ́mọdé kóòrùn náà wọ́n kò láéláé. Gíláàsì ni wọ́n jẹ́ fún wa, ọlọ́run jẹ́ kí gíláàsì náà fọ́ láéláé. Mò ń fọ́n rere àwọn àáfàá wa àgbà ní Fadé láti Sheikh Dr. Abdulrahman Adesokan. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنه لهم المنصورون وإن جندنا لهم الغالبون. Alhamdulillah Rabbi Alami. Ọpẹ́ ni fọlọ́run, a tún dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run, a tún fọpẹ́ fọlọ́run. Ọlọ́run mọ́sẹ̀ gbọpẹ́ wa, ọlọ́run mọ́sẹ̀ gba ẹ̀yẹ wa. Sísá wa Alájà Tóyìn tí a ń jókòó tí lé ní ọlọ́kọ̀bani dúró tì yín. Ọlọ́run kó bá mi wọ̀ pẹ̀lú yín. Nígbà tí wọ́n pè mí pé àwọn ní ìkó wọn, ṣé kì í sọ mi pé aago mẹ́rin ni? Ìkómọ́ ni mo lánìyàn pé mo ń bọ̀. Ọlọ́run wá ní pé ti Alájà Tóyìn, Ọlọ́run sì lánìyàn mi. Torí gbogbo bàbá tá a bá wà lórí Facebook tá a bá wà ńbẹ̀, a ti rí gbogbo ríẹríẹ ni mo ti rí lórí Facebook tẹ́lẹ̀. Àbí, ó dẹ̀ mí náà ti ṣe congratulations pé Ọlọ́run fa gbẹ́rẹ́kà sí. Tọ́wọ́ yẹn bá wà lórí Facebook, tó bá ní ẹyẹ àwọn pé kìíní kan, tèntèmi ó wù ní pé congratulations. Bárakà lọ fún ọ parí.
mo kí wọn pé ó kú oríire. Mo sì sọ wípé Ọlọ́run máa yóò fa àlùbáríkà sí o. Ọlọ́run mo sàbà lè sàlékún àlùbáríkà náà. Ọlọ́run kó sàlékún dùnú yín, kó sàlékún ayọ̀ yín, kó sàlékún àdúnú àtayọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run àjọ kan sọ̀rọ̀ Ọlọ́run. Olórí tí wọ́n ní jẹ́ kí mi ṣe ọ̀rọ̀ lé lórí. Olórí pàtàkì ní ọ̀pẹ. Pàtàkì pé kí ìyẹn mọ̀ rẹ̀ Ọlọ́run. Ọlọ́run máa fún rẹ̀. Ó fẹ́ ká dùn òun Ọlọ́run gbọ́mà. Ó sì fẹ́ ká máa dúpẹ́ fóun. Ibi ká máa dúpẹ́ fóun yìí lọ́lọ́run ti mọ̀ bá a ṣe máa yí òun sí. Ọlọ́run wa máa sàlékún gbogbo rẹ̀ wa. Ọlọ́run dákún sẹ́gbọ́n ti sàlékún rẹ̀ yín. Ẹnìkan fi mẹ́rin tó kàn. Ó ní táwọn wípé ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú. Ọba má bà wá nù jẹ́ ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú. Ọba má bà wá nù jẹ́ ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú. Ọba má bà nù jẹ́ ọpẹ́ yìí, ọpẹ́ ìdùnnú. Ọba má bà nù jẹ́. Olórí súnà lélẹ̀ yìí tó ń bá ṣe ń wi gan à ń fẹnu wi a tún fi ọkàn wi à ń fi gbogbo ara wá wi torí pé àwọn àfáà wọn ní àṣùkùrù ìdúpẹ́ fọlọ́run a máa ṣe ṣùkùrù bìlísà a máa dúpẹ́ fọlọ́run pẹ̀lú ẹnu wa èyí ó wà nínú ilé àbí kó wà nínú títì ẹni tó dájọ́ yìí lọ ara pátá máa dúpẹ́ èmi máa sọ fún àwọn ìyá wa. Mo ní ara bẹ́ẹ̀ ṣe máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí lè wà ní kíchìn. Kọ́ máa pẹ́ sọ́bọ̀ àná ńlá. Làbí láńlú dì í. Sọ́bọ̀ àná ńlá. Ilé àbí mi. Sọ́bọ̀ àná ńlá. Làbí àmú dì í. Sọ́bọ̀ àná ńlá. Ilé àbí mi. Èyí wà ní kíchìn. Ó wà ń dáná lọ́wọ́. Ara pé ká máa dúpẹ́ fọlọ́, oníkà gbẹ̀yìn fọlọ́. Èyí wá rún ní pé a máa dúpẹ́ pẹ̀lú lisan. A máa dúpẹ́ pẹ̀lú kọ́líbù. A máa dúpẹ́ pẹ̀lú jàwárì. A máa dúpẹ́ pẹ̀lú ní àmì ńlá. A sì máa dúpẹ́ pẹ̀lú pé ká máa ronúkọ lọ. Àkọ́kọ́ ni ká máa dúpẹ́ pẹ̀lú lisan. Ká máa pẹ̀lú ìyẹnì mútẹ̀sùbà dání. Kọ́ máa ṣe pé alihamudulila. Alhamdulillah, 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 rabbil alamin. Ekeji ope oni asukuru bele kalbi. Ke ma dupe pelu okan re. Ara gugu ta fi ma dupe pelu okan. O na ni pe ke yo ma drive lowo. Eyan drive lo bi se ó wá ń ronú kan náà pé ọlọ́run mà ṣe é èmi náà bí ọdún márùn-ún sẹ́yìn èkó mọ̀mọ́ wá ìbáwọlé mọ̀mọ́ wá tí wọ́n máa ń tó àbílẹ̀ tí wọ́n ń ṣọ́gun ọlọ́run wá gbẹ̀mí débi lẹ́yìn. Alhamdulillahi rabbil alamin ala ilhami bi bakarin ruhi fil jasadi ilhami bi bakarin. Lórí gbogbo ìkẹ́ ọlọ́run ọba tó ṣe fún mi pàápàá jùlọ bìbàkọ irú ìfìl jẹsọdí pẹ̀lú ẹ̀mí tó wọ́n sì ní kó máa wà lára mi báyìí. A ti rí àmúyẹ èèyàn tó ní nǹkan kan ọmọọmọbìnrin kan ọmọọmọkùnrin yìí ó lọ bí iṣẹ́ lọ́mọdé ó sì jẹun ó sì ní pé mo fẹ́ rẹ́sì díẹ̀ ọba parí. Ọlọ́run wọ́n fi àfúsìkún àfàlà tuntun ṣùrù. Láàrin ara yín gan tẹ́ ẹ bá lè ronú ẹ mọ̀ ní pé ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọgbọ́n àwọn tó ṣẹlẹ̀ síbẹ̀ ọkọ̀rọ̀ wọn ṣàbàdì forí jù wọn. Ara aṣọ́kùnrin obìnrin kan níbí. Ẹ rí pé tá a bá ń ṣe ṣòbọ̀ àná ńlá. Wà bí àmúdí ìdí ṣòbọ̀ àná ńlá ilé àwọn mi. Ànábì ló fún wa nínú kálí yẹn.
Come on,
mustaqamu walalani fun mustaqamu wa qulni fun mustaqamu wa badu akoti bani fun mustaqamu wa qulsi sibana la fun mustaqamu àwọn tó ṣe pé wọ́n gbà wọ́n dẹ̀ ń sọ lẹ́nu àníṣẹ́ rọ̀bì àlá ọlọ́run ọba ní ọlọ́run ọba mi fún mọ́sítọ́kọ mú wọ́n wá dúó sínsí pẹ̀lú ọlọ́run fún àyà káàkiri ọlọ́run ìmọ̀rin ọlọ́run níjẹ́ kó bàjẹ́ ìdúró tọ́lá yín ọlọ́run níjẹ́ kó bàjẹ́ gbogbo ń tàn fẹ́ pátá ọlọ́run ṣe ṣe fún yín ọlọ́run pẹ̀lú dúdú bẹ́ẹ̀ àwọn nǹkan wo kíta mùmí ó tó tán àbájútá àwọn nǹkan wo ní máa ń jẹ́ kí a lè dúpẹ́ lọ́dọ̀ lọ àkọ́kọ́ ni àtàwọ́jọ ìlànà ìbìdọ́à mùsùlùmí ọ̀gbọ́dọ̀ jẹ́ kí àdúrà kó sọ òun gbogbo ògbàtà ẹbá ń ṣe àdúrà ẹ ń rántí ọlọ́run náà ni ẹ sì ń fọpá fọlọ́ ọlọ́run wà ní pé ẹrú mi tó ń pè mí lọ́sàn-án lóru yìí wọ́n sì gbàdúrà ọlọ́run dákún sí àbánú gbàdúrà sísá wa ṣàlékún dandan ẹni yín ìsìtàrù gbìnà lọ ìta àlà nínú tí máa jẹ́ kéèyàn ò lè dúpẹ́ fọlọ́run oníkéèyàn ó máa ṣe ìsìtàrù gbìnà lọ ẹ máa ń fọnú ro gbogbo àwọn dáadáa tó lọ́wọ́ bá ṣe ọlọ́run ní pé wàá máa bì ní máa ti rọrùn bí ká máa há dé ọlọ́run ní pé gbogbo ní ẹ̀mọ́ ọlọ́run ìkẹ́ ọlọ́run bá tó ṣe fún yín kó kálukú bá tiẹ̀ ń ronú pé àbọ̀lọ́ ọlọ́run yóò ṣe tó kí yóò máa ronú pé ọlọ́run bá ṣe é wà ẹ̀yìn tá ó dúró lẹ́yìn mọ́tọ́ lọ ìlà tó fún wa. Wa ta odun ni adala ila tosun awon ni je ba mi e ma ka awon ike olohun ba lori yin e le ka tan ara nte yan fi dupe lodo olohun ni gan le keji ni o na ni istidaru ni amilla ke yo ma ronu kan gbogbo awon ike olohun ba to lo se fun te yan ba ni bi ha bi o ma ti ko le ibi e to n gbede ni olohun dupe lodo olohun àwọn kan ní ń fún ìwé káàkiri pé ẹ dẹkun ẹyìn ẹwà bá fi sanwó rẹǹtì mi ẹwà bá fi ṣe kíní kan ẹgbẹ ẹkọ ni tọba ní àwọn ò tí ì lè rọmọtò tuntun á sẹbi náà wà ní rọmọtò tuntun láyé ni èyí tó ń lọ 2014 àbí 2015 tó ń gbé káàkiri mọ́tò ní ẹni tẹ́kọ̀ọ́ nírú ẹ nípa abẹ́ ọlọ́run ti kalẹ̀ máa dúpẹ́ fún un àtàfẹ́ kò fi mọ́tò pọ́ọ̀tì lọ ẹ̀rọ olókàn gbogbo àwọn ìkẹ́ àwọn ọmọkùnrin lá àwọn nǹkan tọ́lọ́run ọba dá tọ́lọ́run dákun tí ká lè máa dúpẹ́ fún un nínú tí a lè máa fi dúpẹ́ fọlọ́ tí ó lè máa ràn wá lọ́wọ́ alẹ́ muhammad sallàlásàlà wọ́n ní gbogbo ọba yín ẹ máa wo àwọn tí wọ́n wà bìlọ̀ yín ẹ máa wo àwọn tí wọ́n wà lókè yín kẹ́ ẹ lè máa lè dúpẹ́ fọlọ́ tẹ́yìn bá ń wò pé bákan lòun ìwọ́n wò àwọn tí wọ́n jùlọ ó rí pé ó ka ìmọ̀ èèyàn tó jùlọ eléyìí yóò máa jẹ́ ká lè dúpẹ́ fọlọ́ ọlọ́run sì pọpẹ́ wa o ẹ jẹ́ ká máa wo ẹ̀sán tí ń bẹ síbi pé ká dúpẹ́ fọlọ́ nínú àwọn nǹkan tí yóò máa jẹ́ kó jẹ́ ìrànlọ́wọ́ fún wa ni kéde ọmọ wọn wo pé ẹ kí ọlọ́run bá ti ṣe fún mi mi ò tí ì nígbá mi ò tí ì láwọ ọlọ́run yóò ṣe nírọ̀rùn fún yín ẹ̀dẹ́kun ní ẹjẹ́ ká máa ronú nípa ọjọ́ ọ̀gbẹ́ni alkiyama alẹ́ muhammad sallallahu alaihi wasallam wọ́n ní gbogbo àdúrà tá a bá ń ṣe pátá anábì ní gbẹmọ rúzìkẹ àdùnán lẹ́nu yóò rọrùn ìjẹ́ àbá ẹni tọ́lọ́ ń bá ní kó lè ṣe àdúrà
gbígbàdúrà náà kò ní di àránù mọ́ ọlọ́run kọ́ sẹ́ gbàdúrà wa tí ẹ bá wà ń ṣe àdúrà yìí tó ń fọkàn sọ́dọ̀ ọlọ́run tí ń fọkàn sọ́dọ̀ ọlọ́run tó bá yá níjọ́ kan ọlọ́run gbàdúrà ẹ̀ alámọ̀ fọ́nà sọ sára wọn nínú bí ọlọ́run kọ́ gbàdúrà wa ẹ̀mí létè àbí bí ọlọ́run kọ́ wọ pé ìwà ọkùnrin yìí wọ́n ò ń tọ́ ń bẹ̀rẹ̀ yẹn ò tí ì ní torí tó o bá ní ó lè sokùnfà panu fún ẹ lọ́lọ́run fi ní pé àṣà àtàkùrọ̀ ṣé àwọn wà fẹ́ ìlú làkùn wà ṣá àǹtọ̀ ìbò ṣé àn wọ́n wà ṣàrò làkùn wọ́n lọ àwòyẹ àlẹ́nu wà àǹtọ̀ látàlẹ́wọ̀. Nínú tí ọmọ ọ̀ràn yẹn lọ́wọ́ láti ní dúpẹ́ fọlọ́ ó ní kó wo sọ̀ráńdì ẹ̀ ó ní pé ha ṣẹbẹ́nìkanlélẹ́ ọlọ́run ní pé àṣà àtàkùrọ̀ òṣè ẹ ẹ̀dẹ̀mọ́ láìpẹ́ kankan tó lọ́wọ́ bá ń ṣe nínú gbèsè ayé yìí lẹ́yìn wọ́n wà fa irun ńlá pọ̀ èyí tó lọ́wọ́ bá ń ṣe yìí sí ní di bẹ́ẹ̀sì fún yìí wọ́n àṣà àtọ́ ìbò òṣè ẹsìn lè máa nífẹ̀ẹ́ bí ọlọ́run ìdílé afẹ́ kọ́lé mo fẹ́ dọ̀gá mo fẹ́ dìgbà mo fẹ́ dẹ̀wọ́ fẹ́dẹ̀wọ́ dá ó ní tí ó ẹni gbẹ́yìn ẹ̀kọ́ dídá ọlọ́run sàlékún dáadáa fún wa sàlékún dúdú wa ọgbà ẹ̀wọ̀ tá a ń dúdú lọ́sàn ọlọ́mọsẹ̀ ẹ̀gbá èyí tá a ń dúdú ọ̀rọ̀ ọlọ́mọsẹ̀ ẹ̀gbá ọlọ́run kó sàlékún dúdú kó sàlékún Banu Imaik, Nawasi Nabiyadik, Sami Tabi Nafsak, Aw Anzaltahu Fi Kitabik, Aw Allamtahu Ahda Bi Khalqik, Aw Istasalta Bi Fi Ilmi Al-Ghayb Indak, Anta Jal Al-Quran Adi Rabi Qulubina, Wa Nura Sudurina, Wa Jala Ahzanina, Wa Ghaba Humumina, Wa Qumurina, وسائقنا الى جنات جنات النعيم اللهم انا نسالك وانا نشهد بانك انت الله الذي لا اله الا انت الواحد الاحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله Allah akbar. Abdulfu Afawa Doctor Abdul Rahman Kadeshi Adishoko. Adishoko. Ká tó lọ sínú ètò yìí, a fẹ́ kí gbogbo wa ká fi ara balẹ̀ dáadáa. Ètò tí a fẹ́ lọ sínú ẹ̀ yìí láì ní gba àkókò. Ẹ̀jẹ̀ tí a fẹ́ ràn mọ́ nípa ká ní àwọn àlàájà wa sílífàt tí wọ́n ń ṣe. Ẹni tó mọ̀ wọ́n ta mọ́ kó kájú ẹ̀ ó lè bá wa ṣe náà la fẹ́ gbélé lọ́wọ́. Àmọ̀pẹ́ àtìta àti mú àtàání kùsẹ̀ níbi aláìyá dáadáa ni aláìwúkú tó kara wọn dáde ọlọ́run ní ṣe mọ́lọ́mọ́ ìbànújẹ́ láìláì gbogbo tẹ́ ń fẹ́ nínú ìgbésí ayé yìí ọlọ́run a máa ṣe fún yín lápá ọlọ́run èyí tẹ́ ń fẹ́ ọlọ́run lè jùlọ sí lápá ọlọ́run tani wọ́n dárúkọ àwọn náà ni àwọn màmá wa aláhájà ṣẹ̀rífà Tade ṣe àwọn ọmọ fẹ́ bá wọn sọ nípa àwọn màmá wa sílífàt. Láhíláyé lọ́lá wa láhíláyé lọ́lá wa Mọ̀mọ́dúnrún sólò láhíláyé.
on the video now. So I didn't want to stay fast. You know what? So I did do my back. I love you, I love you, I love you. I love you. Happy birthday, sis. Wishing you long life and prosperity. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Happy birthday, mommy. Long life and prosperity. We love you. Happy birthday, mommy. Wishing you long life and prosperity. And I wish you long life and prosperity. Happy birthday to you, Nani, lovely big sister. May Almighty Allah grant your heart desire. The Bodu is shaking condo. I wish you long life in sound health and prosperity. Give me hooray! So we should get in 5 minutes as my play. But about what careful, not my power. So if I have a bit of our party, that money flash will be happy, and then I'll go into what I have three days. So I can. I cannot call you my friend because she has a friend. Oh yeah, you are my sister. The reason why be silly far although we was silly. Oh we was silly. Never see a long baby she did. Mi ò rí ẹnì kankan. Ọlọ́run wa mú rántí ìgbà tó dé. Tí Sífà wọ̀ mí. Tú ọ̀rẹ́ mi. Kájọ ṣe kéde, kájọ ṣe mi, kájọ wà ní New York. Ẹlẹ́wẹ̀ mi àti ẹ̀. Tú ẹ̀ ni mo ṣe wọ̀ mí. Mi àti Babaláṣọ wọ̀ mí. So, òun ló jẹ́ kí n mọ Sífàs. Nígbà tí ọkàn ṣẹlẹ̀ láàrin ọ̀sán. Kàmá kù, mo wá pè èdè kan tọ́mọ̀kú bá mi forí jẹ àgbàjá. Mo ní tító dẹ̀ mi àti sẹ́lífátìpẹ̀. Ó ní pọ ju gbogbo nǹkan tẹ̀ ń sọ ẹ̀ lọ. Àmọ́ ẹ̀ wá fún mi lésì pé ìgbà tó ti mọ̀ bẹ́ẹ̀ kí ló gbọ́ mi ṣe fún kí ló ń wá gbá kan ọmọ yẹn wá dìde wá nà. Mọ́ mi ní wá sọ bẹ́ẹ̀ gbá kan mi wá bìrì ẹ̀jọ̀ fún ọ. Ṣùgbọ́n ọlọ́run ọba tó tóbi náà nú ẹ̀ ó ṣe é pé ó fún mi ní ìdáyà kan tó yẹ pé láàrin sínífà pè ní sọ kankan láàrin ọ̀rẹ́ mi yẹn ọlọ́run kò jẹ́ kí rọ́rọ̀ sọ tí bá lọ́dọ̀ yẹn pè ní rọ́rọ̀ sọ tí bá lọ́dọ̀ sínífà pè ní rọ́rọ̀ sọ mo ṣá wà láàrin méjì ṣá láàrin àwọn méjèèjì àmì bá gbogbo ẹ̀ lọ èdè tí mo wá pè ní ìjọ yẹn pé n tó da èmi àti sínífà pọ̀ ó nípọn. Témi ò mọ̀ pé ọlọ́run bá ń bọ̀. Nígbà tí ọlọ́run bá dé, mo wò tún mo wò sí. Sígbà tí kò ṣe.
kò sẹ́ni tó mọ́la àyàfolúwà. Ó dúró bí ọmọ ìyá bí ọmọ ẹ̀gbọ́n ó tún máa ń dórúkọ ọmọ ìyá mi Slifat Oluwatoyin ẹni tèmi gangan tẹ̀lé àṣẹ Ọlọ́run ó rọ sí mi. Ó fi gbogbo ara ó fi mú mi. Àpapọ̀ ló tún láàrin fásitì o tí nọ́ọ̀sì fáwọn ọba ti mú pé papọ̀. Ogun is too much. I'm telling you, it's time. Mo sọ fún ọ ní ìgbàgbọ́n ní I'm not coming no more. But Toyin, the reason why I love her, she's very strong, only faith. A sọ fún mi pé ọ, dáàbò lẹ̀. Àkókò mo sá lọ ọgbọ́n lọ join a group of wọ́n fi ṣe present. Ìjọ tí mo lórí à, ẹ̀ntọ́ra, ìwọ́n lọ sí, wọ́n á pè mọ́, ìwọ́n lọ sí. I need something to cool me down. Only me, it's big. Something in my chest, it's heavy. What? Mobile was she? My machine will go on. So I was in the back. Hey, how are you? Matthew Salo. But the one time when my chef told me, but we didn't see eye. The first day, we was like, I'm going to keep moving. But oh, I start to feel like I'm. Only, but when you are, see what's up with you. The one who was in the back. Emi ń mú àwọn ọmọ ìgbà rẹ̀.
I thank you very much. You are wonderful, and God sent you to my life. And the Almighty Allah bless you. Wherever your heart desired, Allah is going to grant it. I really love you. I love you, love you, love you. And even my husband loves you as well. And nobody say, oh, I do have to call me, you are this happy. You talk about it now, it's the time. I said, are you going to marry my husband? Yes, I said it. Then I said it because she's too much for me. If I share my husband with her, I know I'm safe. So I asked her, he said, I'm married. Now, I don't know for you.
amma yasifuna bi sifati wa atama allahu jalalahu allahu jalla jalaluhu amudalli ayyuli daimi shukuran li rabbil awadi sallu shafi'i jami'ukum khairu li maluki muhammad subu annaka rabbil izzati amma yasifuna bi sifati wa atama allahu jalalahu allahu jalla jalalu subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wa alhamdulillahi rabbil alamin sallu alayka ووفقنا الى الحق والى طريق مستقيم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلى الله عليه وسلم وسجد قرن قرن يمي دادا lọjọ ẹyẹ ẹ kò sílé lọjọ tẹbi bá ń palẹ lọjọ tẹbi bá ń pọnà ẹ ò ní sí nílé nílé. Àlàhàlà
Salama alaikum bubu ifa tanoki I'm gonna make it.
Thank you.
Thank you, bro.